Hello everybody, my name is Damilola Mike Bamiloye, and I'm here to encourage you to subscribe to our YouTube channel so that you can receive notifications and updates on new movies that will be dropping from time to time. So if you've subscribed, thank you so much for subscribing, and if you're not, please subscribe. And be careful of scammers, please, especially in the comment section. We noticed that there are a lot of scammers out there disguising as Mike Bamiloye and telling people to donate to an orphanage. So please don't give them listening ears. Don't attend to them. They are scammers. God bless you. Thank you. Ọ̀gánwó, èmi kọ́ ni mo pa bàbá rẹ̀. Ìtò sọ̀rọ̀! Ìtò Ọ̀gánwó! Bàbá olóyè, ìyá wa kínkín yìí, ẹ dákun mo ní wá tọrọ àforíjì ni fún ìwà aláìmọ̀kan tí mo wò lẹ́ẹ̀kan ní ààfin. Jésù ni ó sì jẹ́ kí ìfúnpá tí ń bẹ lára rẹ náà kó ṣiṣẹ́ lára mi. Ìlú ìwọ náà mọ ohun tí kínkín yín lè ṣe fún ọ. Èmi náà tí mo sọ pé kó mọ lọ kó mọ dẹ́ṣẹ̀ mọ́. Jésù náà ló ní kí n sọ bẹ́ẹ̀. Jésù ló ní ká dáríjì o. If you know the higher forces you have offended, why not go back to them and make it right before this death lurking in the shadow comes out and strikes you down? I think I know what to do. Thank you for revealing this to me. You are welcome. Chief Henry, please just give me 1 more minute. All right, sir. I will be with you shortly. All right, sir. How are you, Chief Henry? I understand. So that you too will not die after shaking hands with me, isn't it? So why are you here? Sir, I come in peace. I have come to make peace. I have come to apologize for all the foolishness that I have exhibited against you.
and I've been warned and told that I have married with a man who has higher powers than I am. Sir, please forgive me. Chief Henry, who is feeding you with all these lies? That I am responsible for the death of our colleagues. I am as confused as you are. Sir, I went out. I went to meet with a metaphysician and a medium. Her name is Dr. Angelica Zimbalino. And when she consulted with the medium, it was revealed to her that I am married with a man who has higher powers than I am. And so, I have come to apologize because she told me that I need to come and apologize, or else I will die in a few days like our other friends. Did the spirit realm tell you that I am the one that is going to be responsible for your death in few days' time? I am very sorry. I'm very sorry for all my foolishness and stubbornness unto you. All the things I have said, I shouldn't have said. Please, sir. No. Forgive me. Please, take your seat. Let me stay like this. Please, take your seat, Chief Henry. Just take your seat. Chief Henry, I, Chief Edmond Lagbaye, I do not know anything about all these things you are talking about. Whoever told you that you should go and apologize to me on this matter is only feeding you with lies. All blatant lies. My wife is still very young and she's very loving. I don't want her to be a widow soon. I have 3 daughters. They are still trying to make a headway in life. I don't want them to be orphans. Please, sir, forgive me. Now listen, Chief Henry. Did the spirit medium tell you that you have meddled with a higher power? Yes, she did. She said, as powerful as she is, that the person that I have offended, that there is no way that her powers could override that person. Yes, she just nailed it. She is absolutely correct. Correct? About what? I think I got it. I now know it. You do? Now I think I know where the higher power is. Where? The old man, of course. Abejoye. She'll face Karolina Pliskova in the semi-finals. The Tennessee beat Croatian teenager Anna Kunja in straight sets to reach the last 4 of a Grand Slam for the first time. Lotta playing on Wednesday, Serena Williams is back in action later as she continues to pursue the 23rd Grand Slam singles title with her par. Hello? Who is this? I believe I'm speaking with Bamidele Olayotan. Okay, this is Chief Henry Awoponire calling from Chicago. Wait a minute. What do you call your name, please? I am Henry Awoponire calling from Chicago. I just want to have an important discussion with you. Excuse me. Are you not one of the members of the African Traditionalists who came to visit my dad here in Dallas? You are correct. Things have changed. I'm calling you to... Shut up your mouth! Your colleague, Dr. Edmond, came here and failed in all his plans. And you are trying to call me. Are you not ashamed of yourself? Actually, I am calling to apologize for... Apology, my foot. You, this evil person, may thunder fire you one by one. Mr. Bamidele, why can't you just listen to me and hear me out? You struck at my father. You failed. You struck at my daughter. You failed.
it is you they have now sent to cajole me and deceive me in order to strike at me. You will never succeed in Jesus' name. If I ask you to pray for me, will you pray for me? You? Me? Pray for you? I know you are sent to find a way into my family so that you can finish your uncompleted evil assignment. But God of heaven will never give you the success. You evil people, may you all rot in hell. May you all die by fire. All right, thank you. Good night. In Jesus' name. He didn't even listen to me. Èdè ọlá yóò tán ti mú kábíyèsí o. Àṣìpà, kí ló dé tó ránṣẹ́ pàjáwìrì sí mi? Mo ní kí n béèrè lọ́wọ́ rẹ ni. Kí ló rí sí wọ̀nranwọ̀nran tí kábíyèsí ń tò láàfin? Wọ̀nranwọ̀nran bíi ti bó o. Kábíyèsí ti ṣàlàyé fún wa. Ó lóun gbà wá nímọ̀ràn ni. Òun pa láṣẹ, àbí bẹ́ẹ̀ kọ́ ìyá lólódé? Bẹ́ẹ̀ni. Ẹni tó bá fẹ́ kó gbọ́, ẹni tó bá fẹ́ kó má gbọ́, àmọ̀ràn ni, kò pa láṣẹ. Ìyálóde, ó gbọ́ kí ló rí sí? Àṣìpà, ṣọ́ọ̀gbọ́ òótọ́ ọ̀rọ̀. Èmi o gẹ́gẹ́ bí ẹnìkan ń fẹ́ ìfọ̀kànbalẹ̀ àyà. Mo sì ń fẹ́ àlàáfíà tilétilé mi. Níbi tá a dé yìí o, èmi ò bẹ́ẹ̀ ní kankan jà mọ́ o. Kínkínyìn tíyà rẹ̀ kú. Ó ti dọ̀rẹ́ Ọláyíòtán. Ọ̀gánwó tí bàbá rẹ̀ náà kú. Ó la gbọ́ pé ó ti ń tẹ̀lé Ọláyíòtán káàkiri yìí o. Ọ̀gánwó nǹkan tó wá fọ́ Ọláyíòtán létí láàfin. Òun náà la wá ti rí báyìí tí Ọláyíòtán ń ṣe lálejò nínú ilé rẹ̀ tán jọjọ́ ń tọwọ́ babọ́ tán ń jẹun. Èwo wà ń tèmi tí wọn a máa gbèjà oníjà. Ọ̀tọ̀ lẹ́ńtà àlùkùmọ̀, ọ̀tọ̀ lẹ́ni tí ń ṣe léegun, ọ̀tọ̀ lẹ́ńtà àṣẹbọ fún, ọ̀tọ̀ lẹ́ni tí òòṣà ń gùn. Ẹ wò ẹ jẹ́ ń wí fún yín. Gbogbo wo ò lè sùn ká kọrí síbì kan náà. Àṣìpà, ibi tó bá wo ní kálukú kó kọrí sí o. Kódà bó wọ ẹlòmíì kó korí sódò bí àdán. Ṣùgbọ́n èmi ń tèmi o ọ̀tún. Mo ti pinnu, kódà mo ti sọ fún gbogbo àwọn ará ilé mi. Ṣẹ́rí ìsọjí ọlọ́jọ́ méje ń àjọṣe ni. Kódà gbogbo wa ti ń fojú sọ́nà. Ìyálóde, ẹ jẹ́ ká jọ fojú sùnùkùn wo ọ̀rọ̀ yìí. Mo ń tẹnu mọ́ ẹ jẹ́ àjọ fojú sùnùkùn wo. Wo níbi tá a bá dé yìí kó ń kálukú ọmọ ọjọ́ kọ bàbá rẹ̀. Bẹ́ẹ̀ni, Àṣìpà, ṣé kò jù bá ń lọ? Kò jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tí mo ní rí fún náà nù. Ìyálóde, mo rí ọ̀nà. Ìpàdé wa o, bí oyin. Ìyálóde, ó dá, mo lọ ná. Thank you. Let me get you some ice. That's okay. Hello? Who is this? Am I on to Pastor Larry of Deliverance Tabernacle Assembly? Yes, you are correct. Good evening, sir. Please, who am I speaking with? You may not know me. I did a very serious work to get your phone number because of a very serious and important matter. All right. Can you call me back in 20 minutes so that I can finish up with what I'm doing presently? No, sir. We need to talk right now. It is very critical. Please. Okay, I'm listening. Now, listen very well, Pastor. I just want to ask, do you teach your members to run away from sinners
who wants forgiveness from God? No, not at all. Evangelism and missions to look for lost soul are the mandate the Lord has given to us. Aha! Then, one of your members does not believe in the mandate of bringing lost souls to God. He is full of vengeance and anger, and is not ready to forgive those who have offended him. And who could that be? He is one of your elders, Mr. Bamidele Olayotan. And who are you? What have you done to him? My name is Henry, calling from Chicago. I don't think I know that name, sir. So what wrong did you do him? Does that really matter? Is that as important as him forgiving me and praying for me that God forgives me of all my sins? You are right. But if the Lord will forgive you, you still have to confess your sin for him and seek for his forgiveness. Pastor, can you pray for me? My heart is heavy with a load of sins and wicked atrocities. Can you ask God to forgive me my sins? May I tell you about the Lord Jesus Christ, who can forgive all sins? He came to the world and died on the cross of Calvary and shed his blood for the remission of sins of the whole world. I am under a terrible bondage. Some forces are after my life. Some close friends, close to me, are falling, and death is very close to me. I need help. I need forgiveness. And I need deliverance. And only Jesus Christ can give you all those crucial needs of man if you are ready to accept him and give him all your life. He's ready to forgive you. He will cleanse you of all your unrighteousness and make you whole again. Please, Pastor, help me. Bring me to Jesus Christ. Lead me to him and help me pray for my total release from this terrible bondage. Jesus died for you on the cross of Calvary that you might not perish in your sins. Do you want to give your life unto Jesus Christ and accept him as your Lord and Savior? Yes, yes. Jesus, take my life. Take everything away from my hand. I cannot manage it again. Jesus. Okay. Say these prayers after me. My Lord Jesus Christ. My Lord Jesus Christ. I accept you today into my life as my Lord and Savior. I accept you today into my life as my Lord and Savior. Okay. Let me pray for you. Jogun, èmi ò fẹ́ kó bẹ̀rù lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ohun tó ń bà mí lẹ́rù gbogbo wa ló yé o. Gbogbo wa la mọ̀ Àbẹ̀joyè látàjíbógun. Débẹ̀ Ṣirò. Onípélémọ́. Alágẹmọ. Títí dé Gbódòrógún. Ta ni ó mọ̀ Àbẹ̀joyè? Àbí Àbẹ̀joyè tó fi wálẹ̀ ní Ajíbógun ní. Tó gba ìlú Ifọ̀n Ọ̀ṣun lọ. Tó lọ da ìpàdé agbègbè rú. Tó nítorí pé wọ́n pè ń wá sí ìpàdé lọ́balọ́ba ni. Ǹgbọ́ ṣé ọba l'Àbẹ̀joyè ni? Ọ̀rọ̀ àtijọ́ ló ń sọ. Alábẹ̀joyè ò lágbára kankan mọ́. Wò láàfin lọ́jọ́ òní. Níṣojú mi lọ̀gán wo ti gbá létí lẹ́ẹ̀mejì ló dùbúlẹ̀ lẹ̀. Sórí ìgbà tí ìròyìn kàn wá lára lórí Pélémù. Gbogbo wa ló ṣe ń kàyéfì. Ìròyìn sì ti lọ dé gbogbo Òṣogbo àti Kírun. Pé ńgbà tí ọmọ àwo ń bí wọn nínú tó gba etí ẹ̀ báyìí wò kò sí ní tó ṣẹlẹ̀. Wọ́n ní kò kú, kò ṣàìsàn, kò rọ lápá, kò rọ lẹ́sẹ̀. Orúkẹ́ rẹ ni orúkẹ́ rẹ lọ̀gán wọn fi gbá létí ló dùgbò lulẹ̀. Ẹnìkan ló fà dìde láàfin lọ́jọ́ tá à ń wí o ní Àbẹ̀joyè bá dìde. Ọ̀gbọ́n mo sọ fún ẹ pé agbára rẹ̀ ó ti tán
ló bá dàbí ọgbọ́n ìpẹ́pẹ́sẹ́ o ọ̀gánwó mo dáríjì ọ́ máa lọ lóun dáríjì ọ̀gán. Àbẹ̀joyè ó dáríjì yàn n ò gbọ́ rí agbára ju agbára lọ ni. Ṣé pé Àbẹ̀joyè ti dẹrùn rírọ̀? Nígbà tá a gbọ́ pé ọ̀gánwó lọ sílé rẹ̀ tó tún jẹ nínú ilé rẹ̀ mo sọ fún àwọn olóyè mo ní í ṣe l'Àbẹ̀joyè dọ́gbọ́n lọ bẹ ọ̀gánwó lóru o pé kó má bínú sóhun mọ́. Àbẹ̀joyè ló ránṣẹ́ lọ bẹ ọ̀gánwó. bẹ́ẹ̀ ni ọmọ gidi sì lọ̀gánwó ìyún náà bá lóun ti gbọ́ wọ́n sì dọ̀rẹ́ tipátipá nù ú kódà ẹni tó sọ fún wa lóun rángánwó tí ń jẹ́ àmàlà àtọbẹ̀ ẹ̀lá àti gbẹ̀gìrì nílẹ̀ Àbẹ̀joyè. Àbẹ̀joyè ti dẹran rírọ̀ nù ó dà kí ló fẹ́ ká ṣe. mo fẹ́ ká kọlù ni ẹni tó ṣèkà fún gbogbo ìlú tó pọ̀ ọmọ ọlọ́mọ lẹ́kún tó ti sọ ayaláyàdá láìlọ́kọ ẹni tó ń fòdìdí èèyàn ṣe ètùtù mọ́dàrí kan á kọlù ni o mo fẹ́ ká kọlù ni. ṣé wàá máa wò ó eléyìí tí Àbẹ̀joyè dẹran rírọ̀ yìí ìlú èbó tó lọ ló kó bá o. ìlú mọ́ríkà tó lọ ni wọ́n ti gba Sunday lọ́wọ́ rẹ̀ wọ́n ti gbé Sátidé lé lọ́wọ́ Ọlọ́run ló mọ irú oúnjẹ tí wọ́n fún jẹ ní mọ́ríkà lọ́hùn tó bá a ṣe jẹ́ ara rẹ̀ jẹ́ kò lágbára kankan mọ́. ó dà bí sí ò pẹ́ ni ẹnìkan ò pẹ́sẹ́ níbo ló ti fẹ́ ká bẹ̀rẹ̀. ibi tá a ti bẹ̀rẹ̀ kékeré nu èèló gan ló fẹ́ gbà. àṣìpà owó èmi n ò ṣe nǹkan kan torí owó ẹ̀san mo fẹ́ gbà ẹ̀san ni ẹ̀san t'Àbẹ̀joyè ṣe fún wa lágboolé alúbàtà ó mo fẹ́ gbà tó o ti gbàgbé ni pé Àbẹ̀joyè ló lé bàbá oníkòkò kúrò ńlùú tí bàbá fi dẹni tó ń gbé onípele mọ́ n tí mi ò ṣe fún kékeré báyìí ni o máa wò mí o kékeré báyìí ni o n tó dánwò lèmi náà ó dánwò yín kàn lè kó láyé yóò gbọ̀rọ̀ lọ. ìyún gan ni mo fẹ́ njújọ́ mọ̀ yìí pé kábíyèsí ní ìsọjí tí wọ́n bẹ̀rẹ̀ lọ́jọ́ ọba lọ́sẹ̀ tó ń bọ̀ àwọn làwọn ó ṣalága ń bẹ̀. wọ́n wá ní àwọn ti ránṣẹ́ sí oníwàásù tí ó wàásù ń bẹ̀ láti ìlú Òṣogbo. ìyún ò dùn mí o kábíyèsí l'Àbẹ̀joyè àtolóyè Olúòjé àwọn náà ó sọ̀rọ̀ níbẹ̀. bóyá ohun tí Kíkéyìn àti Ọ̀gánwó fẹ́ jẹ́rìí sínú. ìjẹ́rìí gbé ta ni ìjẹ́rìí tako ta ni kí ló ṣojú wọn tẹ́lẹ̀ jẹ́rìí sí. kábíyèsí làwọn ti sọ fún àwọn ọlọ́pàá nílùú Òṣogbo pé èmi Aṣípa pé mo mẹ nípa owó bí wọn nínú mo mẹ nípa abẹ́rẹ́ ajé. dúró náà o tógun omi àbí ohun tó yí Kíkéyìn àti Ọ̀gánwó fẹ́ ṣèjẹ́rìí sínú. ṣé omi tó pamọ́ ni. ta ló ṣàmì pé Àbẹ̀joyè ló pa wọ́n. dẹ̀dún náà ọjọ́gun omi ọ̀nà wo ló fẹ́ gbé gbà ọgbọ́n wo ló fẹ́ ta ogun wo ló fẹ́ gbé ká ọlá yóò tàn mọ́lé. ṣebí kí n ti yanjú rẹ ni fi yókù lẹ̀ fún mi ìwọ fọ̀pálẹ̀ fàfọ́jú nítorí ohun tí ń ṣe inú mi báyìí ló wà iṣẹ́ agbára ni o. èmi nìkan kọ́ ní í ṣe ń pè àfọwọ́fọ̀nà mọ́ra. àfọwọ́fọ̀nà ṣé ìṣe babaláwo tí ń bẹ lónílé pele mọ́. bẹ́ẹ̀ ni ìyókù lẹ̀ fún wa. mo jẹ́rìí ẹ̀. ilé ló lọ tarara. ilé ló lọ tarara. ilé ló lọ tarara. ilé ló lọ tarara. Àbẹ̀joyè relé o. ilé ló lọ tarara. ọlá yìí ò tán relé o. ilé ló lọ tarara. òun l'Àbẹ̀joyè.
What do you mean by this? Edmond? I do not need it any longer, Royal One. It could not serve the purpose for which I came to the temple to pick it up. It could not kill the old man that I wanted to use it to kill. Not even the granddaughter was affected by it in any way. Rather, it has killed some of my friends. And so? Why do you deem it fit to return it? Were you not told? Once you pick it up, you cannot return it to the altar of the temple. But, Royal One, you did not tell me that the power of this ring has limitation. Its power is limited. It could not kill my foes. Rather, it has led to the death of my close friends. No, it does not work that way. Once you pick it up, it is permanent. It was bought with blood, and blood has been spilled. You cannot return it to the altar of the temple. Royal One, this ring has turned me to a monster. It has killed my friends and spared my foes. No, mister. It does not work that way. You pick it, you die with it. It is permanent with you. But, Royal One, you did not tell me that it will spare my foes and kill my friends. And you did not tell me that your friends will be involved with the ring. So you cannot return it. You have picked it up. So go and deal with it. I have come to return what could not work for me. Edmond! Why do you deem it fit to disrespect the Royal One? You cannot bring it back. Come back here and pick up the ring. Put it in your middle finger. If you have any grievances with the master, go. No! Yay! What is it? My dear. What is it? Talk to me. My dear, talk to me. What's going on? Whoa! Help me! What is going on? What is going on? Jogun omi. Èmi náà ni Ọláyíọ̀tàn. Ìwọ ni mo wá bá. Jókòó. Sẹ́sẹ́ olóńgó abirù kéléńjé kéléńjé ẹyẹ àgbègbò abẹ́dọ̀ gírímọ̀ gírímọ̀ àtẹlẹyẹ dúdú àtẹlẹyẹ pupa gbogbo wọn ni wọ́n rán mi sí ọ wọ́n ní gbé fún ọ kó jẹ ó yá máa jẹ. Kálú. Tó o bá ti jẹ tán kó o dewúrẹ́ jẹléjẹlé kó o dàgútán jẹ́mọ̀jẹ́mọ̀ kó o dọlọ́yọ̀ bẹ̀rẹ̀ tó ń jẹun lẹ́bàá ògiri.
ṣé olùgbèjà mi ló rán yín wá? Ṣé tún ti bínú sí mi ni? Ó ní kẹ́ lọ pè mí wá àbí? Kó má bínú sí mi, kó má bínú. Ọmọdé yìí mo rí jẹ kó mọ̀ ra lẹ́nu, àìmọ̀ rìn kórí ọmọ mi. Mo sì gbìyànjú náà o, mo gbìyànjú, mo ò bínú sí yan nígbà tó gàngó gan tó gbá mi létí láàfin. Ṣé ni mi ò bínú sí, ṣe ni mo ṣàdúrà fún. Ó wá bá mi, mo sì dáríjì. Nígbà kínkín gan tó jáwọnú yàrá mi, n ò bínú sí náà. Ṣé ni mo gbàdúrà fún, tí mo wàásù Jésù fún. Gbogbo àwọn olóyè nígbà tí wọ́n fi mí ṣẹ̀sín láàfin, tán fi mí ṣẹlẹ́yà, n ò bínú sí wọn. Ṣé ni mo súre fún wọn, tí mo tún gbàdúrà fún wọn. N ò bá yẹn jà. Kábíyèsí, mo wàásù fún kábíyèsí náà, ó ti gba Jésù báyìí. Ọ̀gánwó, mo wàásù fún, òun náà ti gba Jésù. Kínkín náà ti gba Jésù. Èmi àti kábíyèsí àti ẹ̀tún ṣèpàdé bí a ó ṣe ìsọjí ọlọ́jọ́ 7. Bí olùgbèjà ọba tiẹ̀ nìkan lọ pè mí wá, kán tiẹ̀ jẹ́ ń parí ìsọjí ọlọ́jọ́ 7 èyí tá a ti dá sójú ọ̀nà yìí. Kán já ṣe tán. Gbogbo àwọn iṣẹ́ tó tún wà níwájú mi rò kò ju ìsọjí ìgbàta gbangba àti ìwàásù ojúlé dójúlé àràárọ̀ ìkéde nìkan náà ni. Ó sì tún kù. Ọlá yìí ó tán, olùgbèjà rẹ ló rán mi wá. Kó má bínú sí mi ni. Wọ́n ní kí n kí ọ pé o kú iṣẹ́. Wọ́n ṣe o, dúpẹ́. Ó ní sọ fún ẹ pé òun ò fún ọ ní agbára àti orí ọ̀fẹ́ sí. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ní wí fún ọ pé àsìkò rẹ kò tí ì tó. Mo dúpẹ́, ẹ ṣé. Àwọn ò fún ẹ láyè díẹ̀ sí láti parí iṣẹ́ tó kù nílẹ̀. Wọ́n ṣe, olùgbèjà mi ṣe. Wọ́n sì ní ìkìlọ̀ fún wọn pé o ò gbọ́dọ̀ gbàgbé gbogbo ìkìlọ̀ tí wọ́n fún ọ. Mo ní gbàgbé. O ò gbọ́dọ̀ béèyàn jà, o sì gbọ́dọ̀ bínú. O gbọ́dọ̀ lẹ́mí ìdáríjì ni. Àlàáfíà ni fún ọ. Ṣé. Babalia ba shekele botu sota dia basa. Yele busa trobo dia ba tu jitelia ka. Riska dala ba tu kita bala ba tu ta ya baria. Bàbá mi kí ló ṣẹlẹ̀? Mi baza dala ba talia ba. Bàbá mi kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí yín? Ìyá rẹ̀ ńkọ́? Wọ́n ti jáde. Wọ́n ní tẹ́ bá jí kí wọ́n á jẹ fún yín. Àlejò kan ṣẹ̀ṣẹ̀ dé ní ìsìn ni. Wọ́n láwọn fẹ́ rí yín. Wọ́n ti jókòó sí pálọ̀. Sọ fún kí mò ń bọ̀ wá rí. Ó dàbọ̀. Jogun mi kọ́ yìí. Bẹ́ẹ̀ ni o bàbá olóyè, wọ́n rán mi sí ọ ni. Ṣẹ̀ṣẹ̀ olóńgó. Abidun kéréje. Abidun gírímọ̀. Àtẹlẹyẹ dúdú. Àtẹlẹyẹ pupa. Gbogbo wọn ni wọ́n rán mi sí ọ. Kí náà wí? Wọ́n ní gbé fún ọ kó jẹ. Jogun mi.
rárá ìwọ ni kò jẹ́. kí n jẹ́. oúnjẹ ikú tó gbé wá ká mi mọ́lé ẹ̀bà àtẹ̀fọ́ ògùnmọ̀ àtẹran ìgbín tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi máa jèlè sí ó yá bẹ̀rẹ̀ sí jẹ. ọ̀tọ̀ jogun omi má jẹ o. ẹ dákun ẹ jẹ́ ń jẹ. má jẹ ṣé bó o mọ̀ pé bó o bá jẹ oúnjẹ yìí ọ̀run lẹ̀rọ ẹ̀ òkú nù bó bá ti jẹ báyìí ó dìwọ́ mọ́nú ó ṣubú lulẹ̀ ó bẹ̀rẹ̀ sí pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu lẹ́yìn bí ìṣẹ́jú mẹ́wàá ó kú pátápátá bó o bá sì ti kú kí ni mo fẹ́ fòkú rẹ̀ ṣe òkú tó ti kú kò lè yìn Ọlọ́run lógo alààyè ló lè yìn bó o bá jẹ májèlé yìí jogun omi bó o bá jẹ níbo ló rò pò ń lọ bẹ́ẹ̀nìyàn bá ṣe ìjọba tó wá fìyàn sí ilé ẹjọ́ tó dáyàn lẹ́jọ́ wọ́n sọ̀rọ̀ sí ọgbà ẹ̀wọ̀n mélòó mélòó ni tẹ́nìyàn bá ṣe Ọlọ́run tó gbóngbó bá jẹ oúnjẹ yìí bó ló rò pò ń lọ inú iná ló ń lọ iná ayérayé iná àjò òkú inú ìyà ibẹ̀ ló ń lọ iná tí kìí kú ìwọ gan náà ò sì ní kú láéláé tó mọ jóná n ò sì fẹ́ kó o kú báyìí torí n ò fẹ́ kó o jóná. Àbẹ̀joyè dáríjì mi. jogun omi Jésù Olúwa ló ṣe òun ló lè dáríjì ọ kò yà ọ́ lẹ́nu bí mo ṣe mọ àṣírí oúnjẹ tó gbé wáyé Jésù ni òun ló fi hàn mí òun ló sọ fún mi ó ní òun gbóúnjẹ kan bọ̀ ó sì ní mo gbọ́dọ̀ jẹ ó ní bí n bá ti jẹ báyìí ó ní mo kú nù. Àbẹ̀joyè má bínú sí mi má bínú sí mi. jogun omi àfi kó o bẹ Jésù kó má bínú sí ọ. ìwà mi ti yí padà kì í ṣe ọláyé òtán àtijọ́ ló ń bá yín sọ̀rọ̀ mọ́ nísinsìnyí ọláyé òtán tuntun tó ti dàtún bí òun ló ń bá yín sọ̀rọ̀ yìí kò yà ọ́ lẹ́nu. ẹ má rò pé torí wípé ọ̀gán owó gbá mi létí láàfin n ò lè ṣe nǹkan kan sí wípé n wà lágbára kankan mọ́ agbára ayé ni mi ò ní mọ̀ ṣùgbọ́n agbára Ọlọ́run agbára Jésù Kristi ó ń bẹ nínú mi agbára tó ń sọ ayé mi dọ̀tun ó ń bẹ nínú mi agbára òun ló fi gbogbo àṣírí oúnjẹ tó gbé wáyé hàn mi pé n gbọ́dọ̀ jẹ o pé tí n bá jẹ n ó kú agbára tó ju gbogbo agbára ayé lọ ni agbára Jésù Kristi ọmọ Ọlọ́run. òkìkí ti kàn káàkiri láti onípélémọ́ dé alágẹmọ pé ó ti dẹran rírọ̀ o lágbára kankan mọ́. ogun omi agbára ayé nìkan ni mi ò ní mọ̀ ṣùgbọ́n agbára Jésù Kristi ọmọ Ọlọ́run ó ń bẹ nínú mi agbára òun ló ṣayé mi dọ̀tun agbára òun ló yí kínkínyún padà tó ṣayé rẹ̀ di ọ̀tun agbára òun náà ló yí ayé ọ̀gánwó padà tó sọ di ẹ̀dá tuntun agbára tó ju gbogbo agbára lọ ni. gbogbo wa ló yà lẹ́nu ó yà wá lẹ́nu gbà gbọ́. agbára tó ń gbani lọ́wọ́ agbára òkùnkùn ni agbára tó ń túni sílẹ̀ kó nínú ìdè èṣù ni
agbára tó ń gbani lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀, agbára tó ń fúnni lálàáfíà. ẹ ṣàánú èmi náà, ẹ sọ fọlọ́run kó dáríjì mi, kí n ṣe yé ṣe ránran rádaràda káàkiri, ẹ bá ń bẹ̀ kó dáríjì mi. Jogun omi, kò sí ọ̀nà mìíràn bí kò ṣe kó fàyè rẹ fún Jésù, kó sáyé rẹ di ọ̀tun, kó yé bá rádaràda kiri mọ́, kó yé bá ránran kiri bí ajá tí ò lólówó, kó yóò gbà kó nínú ẹ̀bi ẹ̀ṣẹ̀, yóò sáyé rẹ di títàn. Agbára ọ̀hún tí mò ń sọ yìí, agbára Jésù yìí, òun ló ṣàánú rẹ Jogun omi, ní ò jẹ́ kó o jẹ oúnjẹ ikú tó gbé wá, ò bá ti kú báyìí. Ọlá yìí ò tán, ó sì bẹ́mi náà ṣe kí n yí padà, bá ń bẹ Jésù kó ṣàánú mi. O máa ní láti fàyè rẹ fún Jésù ni o. Tó bá ti fẹ́ fàyè rẹ fún Jésù, ó tẹríba, ó gbàdúrà fún ọ. ká máa wí gbólóhùn tẹ̀lé mi. Jésù Olúwa mi o. Jésù Olúwa mi o. mo tọ̀ ọ́ wá lónìí. mo tọ̀ ọ́ wá lónìí o. dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o. dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. kó o kọ orúkọ mi sínú ìwé ìyè rẹ. kó o kọ orúkọ mi sínú ìwé ìyè rẹ. ẹ yí ọkàn mi padà. yí ọkàn mi padà. kí n lè máa ṣe fẹ́ rẹ. kí n lè máa ṣe fẹ́ rẹ. látòní lọ. látòní lọ. àti títí láéláé. àti títí láéláé. àmín. àmín. àyà mi ò, orí mi ò, àyà o, àyà mi ò, orí o, kí ló dé? Kábíyèsí, bó ló ṣe é ṣe yín? àyà, Abẹ́jóyè, Abẹ́jóyè, Abẹ́jóyè. Orí mi ò, àyà, báyìí tó ti fàyè rẹ fún Jésù Olúwa tó lùgbàlà rẹ, ó ti dẹ̀dá tuntun nù o. Bàbá olóyè, ṣé pé kò jù báyìí lọ téèyàn fi fàyè yẹn fún Jésù? Ó ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ohun tèmi náà ṣe rèé níjọ́ tí mo fàyè mi fún Jésù tí mo dẹ̀dá titun, bí mo ṣe ṣe náà rèé. Mo gba Jésù Olúwa tó lùgbàlà mi, ó tán. Ó mọ̀ ṣe o. Láti ẹjọ́ ẹ̀ tí mo ti ń rìn kiri ránran tí mo ṣe rárá dá kiri. Bàbá olóyè, ẹ ṣé. Olúwa ṣeun. Ẹ ṣé. Alo kábíyèsí, kára ó lé o. Kì í ṣe kábíyèsí o, èmi olórí ni. Ẹ wo bàbá olóyè, ẹ sáré máa bọ̀ láàfin o, kábíyèsí ní ká pè yín wá. Kí ló ṣẹlẹ̀ sí kábíyèsí? Èmi kò mọ̀, ẹ ṣe sáré wá kíákíá. Ó dáa, à ń bọ̀. Kábíyèsí, mo ló tún ṣe fi. Orí mi ò. Mo mọ̀ dágún o, mo mọ̀ ṣe kan o. Ìyá wa, wọ́n ti dé, bàbá olóyè ti dé, pé wọ́n wọlé, ó dá ìyá wa. Pé wọ́n wọlé. Bàbá olóyè ti dé, bàbá olóyè ti dé, kábíyèsí bàbá olóyè ti dé, ẹ pẹ̀lẹ́. Mo tẹ̀ wá aṣọmọdé. Olórí kí ló dé? Kábíyèsí. Kí ló ṣẹlẹ̀? Bàbá olóyè, kábíyèsí ni. Wọ́n wọnú ìyẹ̀wò wọn náà fẹ́ rẹjú. Lójijì ni mo gbọ́ ariwo tó ń ké fatafata. Wọ́n ṣe ń dorí mú náà ń dá àyà mú. Nígbà tó yá wọn ò lè mí dáadáa mọ́. Ọláyé ò tán, ìṣe ní dàbí pé ó ń gúnyán lórí mi bí ìgbà tí wọ́n ń lu orin alágbẹ̀dẹ láyà mi, gbà mí. Kábíyèsí, ẹ ké pe Jésù, ẹ ké pe Jésù olùgbèjà, ẹ pé. Jésù alágbára ńlá,
gbà mí bó ṣe gba ẹlẹ́mìí èṣù ara Gádárà lọ́jọ́ sí tó lé gbogbo ẹ̀mí èṣù rẹ̀ jáde gbà mí Jésù alágbára ńlá gbà mí. Ǹjẹ́ èmi yóò gbé ojú mi sí orí òkè wọn ni níbo ni ìrànlọ́wọ́ mi ti wá? Ìrànlọ́wọ́ mi ó tọwọ́ Olúwa wá, ẹni tó dá ọ̀run àti ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀. Kíyèsí, ẹni tí ń pa ọmọ kì í sùn bẹ́ẹ̀ ni kì í tòògbé, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ni olùpamọ́ rẹ, Olúwa ni òjìji rẹ lọ́wọ́ ọ̀tún rẹ. Òun kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán tàbí òṣùpá ní ìgbà òru. Olúwa yóò pa ọmọ kúrò nínú ibi gbogbo, yóò pa ọkàn rẹ mọ́, yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti sísìnyí lọ àti títí láéláé. Àmín. Jésù Olúwa, mo kábíyèsí sán o. Jésù Olùgbàlà, mo kábíyèsí sán o. Mo kábíyèsí sán o ní orúkọ Jésù. Mo kábíyèsí sán lórúkọ Jésù. Ìwọ wo nìyẹn? Ìwọ wo ló ń lùlù ìbàjẹ́ níbẹ̀ yẹn? Ìwọ wo ló ń tinú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀? Ìwọ ta ni? Dáwọ́ ìlú ni dúró tàbí ìlú ni yóò fàya. Bí ìlú bá ti fàya, ayé rẹ̀ fàya bí aṣọ nu o. Ó yá kíá sísọ lójú, kárójú amú okùn síkà, kárójú ẹni tó ń tinú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀. Sísọ lójú. Àṣìpa. Ìwọ ló ń tinú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀, ìwọ ló ń fi orí àtàyà kábíyèsí lùlù ìbàjẹ́. Àṣìpa, kí ni mo ṣe fún? Kí ni mo ṣe fún? ń gbọ́ àṣìpa, kí ni kábíyèsí ṣe fún ọ? Abẹ́jọ́yè, òkú rẹ àbí ayé rẹ? Ayé mi ni, èmi ò tí gbọ́dọ̀ kú báyìí. Olùgbèjà mi àtàlágbàwí mi, ó sì ní àwọn iṣẹ́ tó pọ̀ fún mi láti ṣe. Ara ẹ̀ náà lè tí mò ń ṣe yìí. Àbí ìwọ ló rán Jogun Omi láti gbóúnjẹ ikú ká mi mọ́lé? Jogun Omi ńkọ́? Jogun Omi ti kú. Ó ti kú, a sì ti sìnkú rẹ̀ nínú Kristi Jésù. Òun kọ́ ní ń bẹ láàyè mọ́ báyìí, ọ̀tọ̀ lẹ́ni tó wà láàyè. Ó ti pa Jogun Omi. Kí ni kábíyèsí ṣe fún ọ? Ìwọ ló fà. Kí ni mo ṣe? Ìsọjí orí burúkú tẹ́lẹ̀ fẹ́ ṣe lọ́jọ́ ọba, tẹ́lẹ̀ fẹ́ fojú àṣàgbáyé bolẹ̀. Ojú mi kọ́ láti ṣe ìsọjí o, ojú mi kọ́ láti ṣe ìsọjí ìyá o. Ṣé òun ló wá ń fìyà jẹ kábíyèsí sí? Tó ń fi orí àtàyà rẹ̀ lùlù bàjẹ́. Kì í sì ṣe dandan ká ṣe ìsọjí yìí níṣojú rẹ̀. Kì í ṣe dandan. Ẹ̀yin òkú là á jìkàrà. Ó dẹ̀yìn ìgbín ká tó rí ìkara òun. Ìwọ ò lè pa Jogun Omi kó tún rí mi pa. Akọ́rọ̀ rẹ ti ń ká bì, ti ń ká kòkó. Ọjọ́ tó bá táwọ́ sí odi ẹ̀yìn, yíyá ni ó yà. Ó tún lùlù. Ó gbọ́dọ̀ ní pé kó síwọ́ ìlú ìbàjẹ́ tó ń lù ni. Ìwọ ti rí ibi tí ìgbàgbọ́ ti ń pàṣẹ fún ọ̀gán mọ́ rí. Ṣé ìwọ ti gbọ́ ìtàn àwọn ọmọ Hébérù mẹ́ta nínú iná léwu? Àwọn ọmọ Hébérù kọ́, àwọn ọmọ alábàárù ni. Iná náà ni ó jó ọ. Bó bá jẹ́ bẹ́ẹ̀, àti wọ́n àti ìlú ìbàjẹ́ tó ń lù, kẹ́ ẹ gbiná sọnù ní orúkọ Jésù. Iná! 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 Ọláyọ̀dọ̀, kí ló ń ṣẹlẹ̀ olórí?
ara mi mà ti yá. Ara mi mà ti yá. Ẹ wò kábíyèsí, ara yín ti yá. Ara yín yá. Ọláyọ̀tọ̀, kí ló ń ṣẹlẹ̀? Olórí, ara mi ti yá. Ara yín yá. Ara mi ti yá. Kábíyèsí ṣe ní ṣáláàgó, aago àdúrà. Láago àdúrà láàfin. Kí lẹ tó fẹ́ fún mi sí? Àlù ni àjò, ara yín yá. Ẹ wò tí n bá ti ń kọrin báyìí kẹ́ máa jó, kẹ́ máa kọrin tẹ̀lé mi kẹ́ sì máa jó. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà, kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́ o, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà, kò sí lọ́wọ́ àdàmúṣe, kò sí lọ́wọ́ Ògún o, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Actually, Pastor, I was on my way to the airport to pick Lady. She's coming today. That was when your call came in. I hope this meeting is going to be very brief. But Pastor, you have not answered the question I asked. Where did you come across this man? This man is very dangerous. You know, this man is one of the people. I know. He's one of the men who afflicted Baba, Bra Henry. Brother? Is he a brother? Daddy Boyega. Calm down. Let me explain. What is going on, Pastor? Daddy Boyega. I, Chief Henry Awoponire, was the person you knew. But you are just coming across Bra Henry Awoponire, a newly converted child of God, whose sin has been washed with the blood of Christ. No, I don't believe it. That is a lie. Pastor, don't fall for his devilish lies. That can't be true. Daddy Boyega, what is your problem? What is it that cannot be true? That the blood of Jesus Christ is no longer powerful to save the dirtiest of all sinners? Or that the power of Jesus Christ is not great enough to convert the worst of all unbelievers? So, what is it that you cannot believe in this whole matter? These people. Pastor, these people, they are evil and wicked. Wonder shall never end. So, the hand of the Lord is too short to save and deliver the wicked and the evil people. Mary Magdalene, with 7 demons, Jesus saved her. The madman of Gadarene, with legions of demons, Jesus Christ went after him across the sea of Galilee to go and deliver him from the hands of evil forces. So, who is too bad and too evil that the Lord Jesus cannot deliver and save? Daddy Boyega, do you know a worst man with the darkest sin? No, Pastor. A man who still refuses to forgive a man the Lord Jesus Christ has forgiven. That is the worst sinner. Do you know, we would have lost completely this man. He told me how he called you to apologize to you and asked you to pray for him, but you rejected him and you call him names. Mr. Bamidele, I'm very sorry for everything that will put you and your family through. But I thank the Lord Jesus Christ, who has saved me after all. It's a pity that none of my colleagues could be around to encounter Jesus Christ. I'm the only surviving one, the last man standing. What? What happened?
Truly, Jesus is the Almighty One. Truly, Jesus fought for you and your family. Chief Afokino is dead. Jesus. Professor Bayegboton has also passed on. What? He said, the man that shook Baba with the evil ring died yesterday morning. Ha! When I saw that death was edging closer to take my life, I called you so that I could apologize and have you pray for me. But I understand. It's quite understandable. I'm sorry. I'm sorry, my brother. Pastor, I have failed again. Daddy Boyega, the brother understands your situation. How honorable would he have been if this man has been converted under my roof? But I was very hungry and impatient with him on phone. And I pushed him away till he got your phone number, Pastor, and you got him converted. I have failed again. Baba was the first incident. I pushed him out of this house, and you got him into your house and preached to him and got him converted. Now this is another opportunity for me. This is another big fat golden fish, but I could not get him converted. Pastor, what type of fisher of men am I? Don't be hard on yourself, Daddy Boyega. The most important thing is that a lost soul has been saved by us. My dear brother, I'm very sorry. We were all bad and evil before Jesus saved us. Thank you, Mr. Hamdele. Thank you. God bless you. I'm sorry. I'm sorry. Kábíyèsí, ó jọ wá lójú, kódà ó yà wá lẹ́nu. Ọ̀tún. Kábíyèsí, ń gbọ́ kí ló ṣẹlẹ̀ sáṣípa náà. Mo ti jí délé rẹ̀ lóòrọ̀ yìí. Kábíyèsí, iná ni o. Iná ọmọ rárá. Ṣe ló jóná fẹ́lẹ́fẹ́lẹ́ látorí dẹ́sẹ̀. Kódà kò sọ̀rọ̀ dáadáa mọ́. Bí wọ́n ṣe ń ṣètò bí wọ́n ṣe gbé lọ léwòsàn lèmi kúrò ń bẹ̀. Ìdúró náà, iná. Ṣé wọ́n dábẹ́ tí rò sí lára ni? Mọ́júmọ́ àná sóòrọ̀ yìí lọ̀rọ̀ ń ṣẹlẹ̀. Wọ́n ló lọ kí ọ̀rẹ́ rẹ̀ kan lé ni o. Níbi tí òun àtọ̀rẹ́ rẹ̀ ti ń sọ̀rọ̀. Bí wọ́n ṣe sọ nílé ìdáná nù. Wọ́n ní ló bá lọ sílé ìdáná láti lọ bá wọn paná. Bí wọ́n ṣe gbà mọ́ láṣọ ni. Kábíyèsí, ó jóná fẹ́lẹ́fẹ́lẹ́ ni. Ó mà ṣe o. Àṣìpa. Àrìn fẹsẹ̀ sílẹ̀ yìí o. Ṣó dá ọ lójú pé n tó fa sábàbí iná tó jó lára nìyẹn? Kábíyèsí, ṣé ẹ mọ̀ wípé èmi ò sí ń bẹ̀? Àmọ́ ohun tó fẹnu ara rẹ̀ sọ fún mi nù. Kábíyèsí o. Kábíyèsí o. Abẹ́jọ́yè, òkú rẹ̀ rèé ni àbí àyè rẹ̀? Òkú bíi ti báwo? Ọ̀rọ̀ tí Ọ̀ṣọ̀run sọ yé mi, kábíyèsí. Àti Ọ̀ṣọ̀run, àtàró, àtàṣípa, àti ìyálóde. Gbogbo wọn ló mọ̀ sí ogun tí wọ́n gbé dojú ìjà kọ yín. Àbí mo parọ́? Ń gbọ́, àró, Ọ̀ṣọ̀run, Ọ̀tún, ìyálóde, débẹ̀ lórí. Kábíyèsí, ẹ dákun, ẹ foríjì wá, ẹ jẹ̀bùn rẹ kábíyèsí, ẹ foríjì á.
kábíyèsí olóyè Aṣípa ló ṣínà ọ̀tẹ̀ yìí òun ló lọ ká àwa olóyè mọ́lé lọ́kọ̀ọ̀kan ó ní ká dojú ìjà kọ yín nítorí ìsọjí ọlọ́jọ́ méje tẹ́lẹ̀ fẹ́ ṣe ní ọjọ́ ọba. kódà wá bí mi náà ó ní kí n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun láti da ojú ìjà kọ Àbẹ̀joyè àmọ́ èmi lèmi ò já ń tèmi o mo lábẹ̀joyè ti yí padà ó ní rárá òun ò gbà mo gbọ́ wípé bó ṣe kọrí lọ sí Onípélémọ́nù lọ bá Jogun Omi ó sì lérí fún mi wípé nígbà tí ilẹ̀ òní ó fi ṣú ariwo ẹkún àti ọ̀fọ̀ á sọ nílé Àbẹ̀joyè. ẹ wá rí nǹkan báwọn kódà òun gan náà ló tún wá bá mi o wípé títí wòyí o pé Àbẹ̀joyè ó ti kú kó jẹ́ ó jọ mi lójú ńgbà tí mo rí tá Àbẹ̀joyè wọlé sí ààfin láàyè. Àbẹ̀joyè ò kú o kódà òun ni mo ké pè kó wá gbàdúrà fún mi nígbà tí ọwọ́ àìrí kan bẹ̀rẹ̀ sí lùlù lórí mi ibi tó ti ń gbàdúrà fún mi Ọlọ́run ti ṣí lójú ló bá rí Aṣípa inú yàrá òrìṣà ńlá kan tó ti ń lùlù gbẹ̀dú bó ṣe ń lùlù gbẹ̀dú ló ń dún láyà mi ló ń dún lórí mi ibi tó ti ń gbàdúrà níná ti sọ nílé agbára Aṣípa bí tó ti ń lùlù gbẹ̀dú. ẹ̀yin olóyè Lájíbógun Jésù ti gba ayé mi là Jésù ti gbà mí ó ti gbọ́kàn mi là ní Mọ́ríkà tí mo wà níbẹ̀ ni Jésù ti bá ọkàn mi pàdé tó sọ ayé mi dọ̀tun ọpẹ́lọpẹ́ Jésù ọ̀hún nígbà tí eégún gbọ́ra bí ijó tó wá láti wá nà mí lẹ́gba ẹgba tó gbé sókè láti fi nà mí kò rí mi nà gbogbo ogun tí wọ́n gbé wá láti Ajíbógun sí mi ni Jésù paná rẹ̀ ẹgba tí eégún gbọ́ra bí ijó gbé sókè láti fi nà mí ọpẹ́lọpẹ́ Jésù kò rí mi fi nà ṣe ló padà síbi tó ti wá ló wá fi ẹgba ọ̀hún ló fi wá na abẹ́rẹ́ ajé àwọn ń bí wọn nínú àti ìyá Akẹ̀sán. ó sọ bẹ́ẹ̀ náà. abẹ́rẹ́ ajé náà ó rán Ṣìgìdì àdáná igun kó wá nà mí lẹ́gba ní Mọ́ríkà Ṣìgìdì ọ̀hún náà ò rí mi nà Jésù Kristi Olúwa ó dá Ṣìgìdì ọ̀hún padà síbi tó ti wá Ṣìgìdì padà wá s'Ájíbógun ẹgba tó gbé sókè láti fi nà mí abẹ́rẹ́ ajé ló fi nà. kò wá tán bí. òun ló na abẹ́rẹ́ ajé tó fi kú. kò wá tán bí. àwọn ń bí wọn nínú ńkọ́ ló bá dìde ló fẹ́ bá mi jà látojú oorun ó yọ sí mi lójú àlá ó gbé kùmọ̀ sókè láti là mọ́ mi àmọ́ bó ṣe gbé kùmọ̀ ń sókè láti là mọ́ mi lójú oorun ni mo bá pariwo lórúkọ Jésù ló bá gbiná bó ṣe ń jóná lójú oorun níbi tí mo ti rí bẹ́ẹ̀ náà ló ń jóná nínú yàrá agbára níbi tó sùn sí èmi ò sì mọ̀ Jésù Olúwa òun ló dojú ìjà kọ gbogbo àwọn tó gbógun tì mí èmi kọ́ ni mo pa àwọn tí wọ́n kú wọn o agbára Jésù tó dáàbò bò mí ló gbà mí lọ́wọ́ agbára èṣù àtógun èṣù tí wọ́n rán sí mi o. ẹ̀yin olóyè ṣé ẹ wá rí wípé Àbẹ̀joyè kan ló pa àwọn tó kù ìwọ̀n ò tiẹ̀ rí gbogbo ẹ̀ ogun tí Aṣípa gbé tì mí ó ṣojú mi báyìí ibi tí Ọláyọ̀tán ti ń gbàdúrà níná ti sọ nílé agbára Aṣípa ṣé kò yà yín lẹ́nu wípé kínkín yan ọmọ ìyá Akẹ̀sán pẹ̀lú gbogbo agbára tó ní níṣe ló tẹríba fún Jésù Àbẹ̀joyè nínú ilé Ọláyọ̀tán ẹ̀yìn Ìjógun Omi t'Aṣípa tún bẹ̀ níṣẹ́ pé kó lọ rèé ká Ọláyọ̀tán mọ́lé inú ilé Àbẹ̀joyè yìí kan náà ló ti tẹríba fún Jésù Olúwa
kábíyèsí ẹ wá dáríjì wa ni o pẹ̀lú gbogbo àṣìṣe tá a ti ṣe yìí ẹ dáríjì wa. kábíyèsí ẹ̀yin olóyè ìlú Ajíbógun agbára Jésù ló ju gbogbo agbára ayé yìí lọ o òun ló ń gbani òun ló ń lani òun ló ń dárí gbogbo àìṣedéédé èèyàn jiyàn ọpẹ́lọpẹ́ Jésù bá ti kú kú òjijì àwọn ọ̀tá ò bá ti borí mi tí ò bá ń ṣe Jésù tí ì bá ń ṣe agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù ẹ̀yin olóyè Ajíbógun. kábíyèsí. ta ló ṣetán láti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà rẹ̀ o. mo ṣetán kábíyèsí. tó ọlá yóò tán Abẹ́joyè wá kó gbogbo wa lọ síwájú Jésù ọ̀hún o. ẹ̀yin olóyè l'Ajíbógun ẹ wá tẹríba fún Jésù kẹfàyè yìí fún bí o kẹ wá síwájú Olúwa kẹ fọkàn yín fún o nítorí náà ẹ wá kúnlẹ̀ níwájú Jésù olùgbàlà yìí ẹ ṣí fìlà níwájú rẹ̀ ẹ bọ̀wọ̀ fún ẹ máa wí gbólóhùn yìí tẹ̀lé mi o ẹ máa wí pé Jésù Olúwa mi o. Jésù Olúwa mi. mo tọ̀ ọ́ wá lónìí o. mo tọ̀ ọ́ wá lónìí o. dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o. dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o. mo tọ̀ ọ́ wá lónìí o. mo tọ̀ ọ́ wá lónìí o. gbà wá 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 o. ẹ̀yin èèyàn gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín tẹ́lẹ̀ ẹ gba Jésù Ọláìyé Ọ̀tán Àbẹ̀joyè sáyé yìí Jésù Ọláìyé Ọ̀tán Àbẹ̀joyè ló ń wo ní sàn ó tú ni sílẹ̀ nínú ìdè èṣù tí gbogbo èèyàn bá tiẹ̀ mọ̀ nípa Jésù Ọláìyé Ọ̀tán Àbẹ̀joyè ọmọ mi ló wà lẹ́yìn níjọ́ tí wàá ká gbé sánlẹ̀ tí irú bàlà lẹ́nu bí agbo ẹmu mo kúnlẹ̀ tí mo pariwo Jésù Ọláìyé Ọ̀tán Àbẹ̀joyè kíá lára rẹ̀ yá. Gbanigbani tí ayé